láwùjọ wa fún ìdàgbàsókè gbogbo wa. Ẹ máa wo láwùjọ wa, láwùjọ wa lẹ̀tọ̀, ètò ni láwùjọ wa. Láwùjọ wa àmó. Subscribe to our channel on YouTube and make sure you hit the bell for notification. Share this video with your friends and family. Thanks. Stay tuned and keep watching Láwùjọ wa TV. Tọ́ àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ó wò wà ní ilé. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ àṣà ilẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀kan lára àwọn ohun tí a débá àbí tí a mọ̀ nílẹ̀ Yorùbá léyìí. Mo ní láwùjọ wá wà fún ìdàgbàsókè gbogbo wa. Ká fi tiwa gbé tiyín lárugẹ. Kẹ́yìn náà fi titiyín gbé tiwa ní arugẹ. Abala àṣà wa òní à ń gbéyẹ̀wò lọ́wọ́lọ́wọ́ yìí. Orúkọ mi ni Araoyè Adéwálé. A wà ní ìlú Olúpọ̀nà, Ayédire South Local Government. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wò pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀tọ̀ọ̀tọ̀ ìlú méjì, bí ó sì jù bẹ́ẹ̀ lọ tá ò tí ì mọ̀, ṣùgbọ́n ilé tèmi ti wádìí tí mo ti débẹ̀ tí mo mọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ìlú méjì ni wọ́n ti ń bọ Ọ̀ṣun, tí ìlú méjèèjì sì ní òdo títí ẹ̀. Ǹjẹ́ odò yìí kanra wọn? Ǹjẹ́ Ọ̀ṣun kan náà ni? Èmi ò lè dá yín lóhùn. Àwọn tí wọ́n mọ ìdí ẹ̀, àwọn náà ni a wà níbẹ̀ yìí. Ilé Ọ̀ṣun Olúpọ̀nà ni a wà yìí. Ká tó kúrò níbí, a ó gbé àyíká kẹ́ lè bá mọ̀ pé lóòótọ́ kì í kàn ṣe pé bóyá kàn wá ilé kan kó tó pò kan rárá. Mo sì rí gbọ́ pé bóyá oṣù ti ń bọ̀ àbí láìpẹ́ ṣá. Ọdún Ọ̀ṣun Olúpọ̀nà inú oṣù kẹsàn-án, oṣù kẹsàn-án ọdún Ọ̀ṣun Olúpọ̀nà ò ń bọ̀. Nígbà náà ó mọ fi gbogbo bí ìrìn àjò bó ṣe jẹ́, ṣó bá tọ̀ ń mu, ṣé ti bí ìyàtọ̀, a ó máa mọ̀. Ẹ ṣe púpọ̀. So orúkọ mi ni Araoyè Adéwálé, atọ́kùn ètò láwùjọ wa. Mo máwòrán ìyá wa, ẹ̀kú àti ẹ̀kú kí ẹ̀kú kó lè dá. Ẹ̀yin tó dé mọ̀ pé kó lè dá náà ni. Ẹ dá orúkọ yín fáwọn tó ń wò wá. Orúkọ mi ni Ọ̀ṣunwọ́lárí. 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 Bóò ni ẹ ṣe jẹ́? Mo jẹ́ ọmọ bíbí inú ilé Alára. Níbi nídìí Ọ̀ṣun. Nídìí Ọ̀ṣun. Bẹ́ẹ̀ni. Ipò wo lẹ dì mú ní ìdí Ọ̀ṣun? Ipò tí àwọn ìyá bàbá mi ti gbéṣẹ̀ tí wọ́n ń rugbá Ọ̀ṣun. Ipò rẹ̀ náà ni mo wà níbí. Ẹ̀yin ni ẹ̀yin lẹ ń bọ̀ Ọ̀ṣun báyìí? Bẹ́ẹ̀ni. Arugbá Ọ̀ṣun. Arugbá Ọ̀ṣun. Ẹ ṣe. Ẹra sà. Ẹ ṣeun olóòtú. Orúkọ mi ni Ismaila Ometayo Osumoleso, ilé Alára, Olúpọ̀nà. Bàbá Ọ̀ṣun. Bàbá Ọ̀ṣun gbogbo Olúpọ̀nà. Àwòrò Ọ̀ṣun ní ń jẹ́ bẹ́ẹ̀. Ní ń jẹ́ bẹ́ẹ̀, ní ń jẹ́ Bàbá Ọ̀ṣun gbogbo Olúpọ̀nà. Ẹ̀yin ni Bàbá Ọ̀ṣun, ipò tẹ dì mú nìyẹn. Ok. Ẹ ra bàbá. O ẹ káàsán gbogbo èèyàn. Orúkọ yín. Orúkọ mi ni Adìámọ̀ Ọ̀ṣunkànmí. Àti ẹni àti arúgbá ni àti bàbá Ọ̀ṣun ni èmi ni bàbá wọn. Kí lẹ́yìn ṣe bẹ̀? Tí wọ́n bá ń lo odò láti lọ gbé Ọ̀ṣun wá, èmi ni mo máa ń yan obìnrin nídìí Ọ̀ṣun báyìí, kí wọ́n tó gbọ́ Ọ̀ṣun máa bọ̀ alé. Ẹ ṣe. Mi ò mọ bí n bá ṣe béèrè béèrè, ṣé kí n sọ pé kí ni Ọ̀ṣun àbí kí n sọ pé ta ni Ọ̀ṣun? Ẹ bá ń fi ọwọ́ àgbà kẹ bá ń fi gba ìbéèrè yẹn. Mi mọ̀ bóyá ta ni Ọ̀ṣun ni kí n béèrè o àbí bóyá kí ni Ọ̀ṣun jẹ́? Ẹ jẹ́ ìbẹ̀rẹ̀ bí. Ẹ ṣeun olóòtú.
kini osun je kini tumo osun ayin o itumo osun ni abiyama yeye agbomala ti gboma lowo iku ti gboma lowo irun ti sere fomo ti sere fun eda ini osun je nbe ni abiyama losun osun isaburu rara to ire losun si ada se bo se ri na na bi e lin afikun be na lori olo olomo wewe ni ya losun olomo ni osun eyan ba nwo mo to ba didi osun to tin gbagbo yo ro mo n wa se yo ni se to ba ti ni gbagbo e to ba ti didi osun ire ni osun si ire ni se eyin ni ninu be se soro nsin o da be ni pe se obirin ni osun ni abokunrin obirin ni osun e tun so obirin ni osun oluweri obirin ni osun iya wa osun ti gba kan je eyan ri ni esion se mo pe osun ti je eyan ri koto di odo eyan losun ama ninu itan awon baba wa abinibi ijalo wa laarin oko ataya ti ya fi binu to fi dodo to son fi di odo dojo to ni a nbo ni ati de iku ni pe ni kankan nu wa odun te ni nbo ni waju yo de baba laye mo boya won gba wa laye lati pada wa ngbo odun yen lati wa se agbateru bi o se je n tawon eyan ori wo saye ma wa to ba gba na aye ma wa e gbo yosun aye wa ka pada wa e pada wa ka jo sodun a pada wa lati wa gbo bi itan yen se ri tori mo fe kan fo kerekere itan yen idi ni pe awon itan yi o ti ku onle ti ku onle opolopo awon to tin dagba nsin o mo debi pa awon mo kekere ma mo wa osun wa ni osogbo osun wa lolopona se okan na ni osun osogbo osun olopona osun osogbo le ti yato ni isin sugbon bi awa se bi an baba wa ba se ba bi an se gbe dele tori nlo to lupana ido ko yi pada ri pe awo gbe osun fun ijoba okay osun ti wa ni a gbe fun ijoba okay awa bi an se lati le na la wa na nse lo bayi se mo mo gbe fun ijoba na bi ijoba o mo awo gbe osun ti a fun ijoba o baba wa kile ri so lori a dupe odo Olorun se ri osun todo wa nbi gege bi nta wa gbanju ba pe osun yi iya mi aworo olu nigbati osogbo osun ni osun benbe to je pe sugbon na ti an gba se ijoba ti tewo gba ti won a si nfe ka won ijoba wa ara wa na lowo lori todo wa nbi tori pe nkankan ko si ye ko se to yato fun ra won iya kan na la jo nsin nta ya ba nta ba ti na ba so Olorun la wa na so nbi koda ma ba de bi pe awon eyan ma lo lati bi lo sosogbo se awon ti n bo osun osogbo se mo po sun wa nbi won mo bo le se mo nti a fi mo ni pe awon ara bi na awon lodo wa nbi na awon eyan ma n lo be emi pa emi bi enikan yi emi lo be ti mo lo be ti mo lo fira mi ran gege bi osun olupona pe osun to lo osun olupona omo osun olupona ni mi tori pa awon obirin mo ko lo ta jo lo gbogbo won ni mo fi won han awon aworo lohun pe awon ayawo lelele yi o mi to ba ye ke ko do mi ti abu fun won gbowo lowo won won lo lati mi bo se ri gan ni e eyin ko bo lo se kodi si e seun bi osun se kodi si mi na ni baba se sohun osun osogbo atosun olupona osun losun je osun oyato ko yato nkan kan na la si nlo ta fi n bo osun oka je pe awa na ro awon ijoba ki won ba ni tewo gba osun olupona osun osogbo bo se wa bi to olupona se wa ninu tantan baba wa so fun wa won ni osun olupona ti nbe tipe tipe ama ngba ti ijoba oba ni tewo gba ni o je ki ijoba mo pe osun mi ton be nbo mi
igba ta nru ati tosugbo igba yato sira won oto ni igba tosugbo oto ni igba tulupona but osun ope meji osun kan na ni odu osun ikan na si ni ajo nlo o jalura o jalura be se nbo lati osugbo ogbede ogbodo ogba olupona koja titi to fi de aseji re to to fi koja lo so se osun lo da seji re o na lo da seji re oda nigba mi wa mo kiesi pe bi on ti owo otun ba nse le kokan gba mi o ye ko owo otun je ko wo si o mo ninu oro baba o da bi gba pe boya mi o de gbo won ye ni o da bi gba pe baba ni o sese n gbianju ati lo je ki awon ara osogbo mo pe osun wa nbi lati le wa se ko si ajo sepo laarin eyin tin bo osun olupona ni ati ti osogbo e seun asepo wa lati lai lai tan baba tin be ko si iyato kankan ajo nsi ni koda laaro alaaro yi ikanu awon aworo ni osogbo mi re ti jo soro laaro alaaro yi kusigba ta ipira wa koda nu awon osun wa ti a tun se fun yan ti o wa ni ikorodu eko kaakiri bayen a ma lo ba sodun emi ati ikanu awon aworo losogbo ajo ma lo sibe won ni okan na ni e je ke mi o gbenu awon baba ati mama soro fun ijoba won ni pe awon fe ki ijoba na ko dide ran lowo fun won boya ka de ma wo boya adua yin te tin gba na ni o fe gba to je ka wo wa lati wa ma gbe iru eto yi tori inu ategun ni awa o fi video yi si o sese ki Olorun o ti be gbo awon aniyan yin ti e tin da ni osogbo awon arugba awon losogbo omo kekere ni bo ninu awon tan ba se ma ngbo omo kekere obirin ti o ti ibalaga so yato sibi o yato sibi bi omo kekere ti o ti ibalaga mu ton ra won aya mi ile oko ni won ti mu won lati wa ma arugba yi o to sun ba ti mu won o gbe ile oko mo inu ile baba wa la ma gbe bebe na lo si kan ru wa to ba wa je pe oko yin so mo olupona nko yo ti fun mi laaye bo se pe nkan na le baba mi ni o fun mi laaye to bo se pe mi lokan o fun mi laaye ki ma gbe na le baba mi baba fe ri to ba fe ri mi alejo ma gbe to ba se pe le ko wa bi odo mi ni o ko wa na le baba mi ajo ma gbe be ma binu sugbon koni se kan tan pe ni ise lokunrin atobirin mo ko daduo ben awon aya mi ti eni bi mo ba to mo ba ton le bi mo si nigbati mo de be won ni ko daduo won ni kin bi mo si o sugbon gbadi aye ti da ade nisin ka won ma wo ma bi mo loku ko daduro igba teyin wa di yo sun oko yin fowo si ben o fowo si on bo si kin wa be so o wo si dun mo yen na no ba so pe ah eyin lo sun mu nkan kan pe yin lokan won so dun mo yen nu o dun mo mi nu kilode to yo dun mo yen nu abi yo sha need to fi dun mo yen nu en bo a se pe nkan na le baba mi ni tawon iya baba mi ti en si se ti en wa nbe ti won ti o si nbe mo abi ni nkan kan to je pe boya bi mula kan to nti be wa ile yoko ti ya mi ko ma je mula ebi o ni pa wa a ma je won a ma yo a si ma ke si yo ma da wa lohun ene to ba ti wa a ma fun ladua yo si ma gba ada mo gbo yin o won ni ko di lowo se a le pe osun se a le pe lara asa asa ba pe lasa dede ba pe lesin dede ko si nta pe osun ninu mejeji ti o ba lara mu tori abalaye
e sandale Yoruba ni won wa e se nigba ta nbo nbi mo wo nkan kan ta ko sara ara ogiri bi ola ojo ola ojo tote olupona bi baba ni je ngbe mike fun bo ni ola ojo se je ola ojo o ni eni tote olupona ido bi to si ko de si ngba to de la wa yi sugba gugu an yoku lo olupona wa yi won wa ba wa ni won wa ba wa ni olupona wa yi sugba ola ojo ni olupona o lo te olupona ido to si ba se to gbo si lati bo ti de osun na ni si osun na lu fi tedo gugu an tan wa won awa na ba iso so wa ba iso gugu an bo olupona ti di olupona ni e olupo e so olupona ni lu osun ba gugu aye se gbo si ngba ti machine bo se ri ni e ise wo ni ola ojo yen se ise agbe ni gba na won ni ise agbe ni agbe gidi ni gba na bo se ri ni Ati ba ro ba na bi osoju wa abi ko soju wa ni sugbon ata tin gbo itan die die itan baba aro ba abi bo se ri na baba wa olojo loteludo ni an fi npe ni olupona ilu osun ilu aro son ilu aro ilu asala olupona na ton je gege bi ilu osun asa ti wa niye asala onetuma eyin o tori ta ba ti wa ni boya n gbose lowo iru ba won yan sin lo ti an bo nsin ba sin soro ti won ki wa ati n da won lohun ati eyin o asala ni ati fun alesi ni yen ni tuma asala ilu a o ti ye won pe mo ti fa won alesi bi an se ki wa mo ti da won lohun pada nte se yan aleka kun asa asa esin ni so di christianity lowo abi islamic ko di nkan kan lowo o e ba po di osun to ba fe lo kirun ko lo kirun ba fe lo source ko lo source se eyin ni esin mi ten se yato yo ni esin mi ko ja di osun o osun ngba mo ti tan ti pe mi baba osun tori ngba baba agba ti an ba dagba ti an darugbo ki won to lo ni won ti fa omale ti won de ti fi gbogbo ona bo la se se yi bo la se lodo bo la se se gba tori mi ni mo ru igba wa la todo osun so ko na mo ru gba ni o ru lodo wa nbi o sa la todo la ba dodo tan ta ba yan obi bayi gbigbe ta ba gbe oni o gbe osun wa ile ile yi ko gbodo wo ko gbodo de bi osun la lodo ti won igbe wa nile ni o gbe wa gbe nti e le ni o ti wa gbe ngba ba gbe te ba gbe bo ngba ba gbe de ode yaki o gbe be la won a so pe an ti de o e so fun ara ile e so fun yosun ko wa gbe o lo yosun wa lo gbe no la pe moto le wa wo lo bi odun no eyan kodo woko lo ese la ni lo la ko ni fere last lo koda ko to di gba na ko to di pa lo gbosun emi baba osun ko ko lo lago meta ta ko ko lo si tutu to ba ye ka se loru loru lemi ati baba ese na le rin o ese la rin lo la rin bo ese la firin lo ese la si firin bo ngba ba wa de la mo pe e wa mu ro odo ni o to wa mu ra ni o to wa mu ra odo la to wa ma lo gbo ma lodo awon yo fide en ti to ti eyin odide en to wa ni agbegbe ta fi jo kura wa ta fi jo ma lodo pelu ese so ka ta wa na ba wa na a jo rin se lo ni ah irin niyan o mo ma be ah oda irin afara lokun ni ina fara lokun ni exercise olotu boya gege be se bere bo ni osun se te olupona du boya tu ba digba mi gege bi oro yin le to wa se wadin daada lasiko osun awo awa no si da yin lohun gbogbo bi baba wa ti nbo to fi atele ilu ido gbogbo nti ani yo ri to fi gbera lati bi to fi lo odo losun nti ani yo lo ba pade lohun ti ani wa gbe si bi bayi to fin je osun gbogbo laso ojo ojo ba pe mo ro pe ti gbo a ni pe mo lo mo kan fe bere kankan lowo baba mejeje se ni dile idile alara ni dile wa dile olojo eyin gaga eyin gaga iyawo te bimo mo ni iyawo mo bimo omo mi tin bimo
Ben. So pe yan je baba osun ko ni mo ni ya ko ni mo ni ya but mi o kan godo rin ku rin nita pe yawo yawo tabi ale mi godo si laye ti mo wa kilode ayin baba osun ben ale pe ni ese ese ni ni diya tin ba si baba bo ni seyin na le bi ah mo le bi enu omo mi le le iwa ti mo poko mi bi tete bi ah ah bi a baba si yan iyo osun omo nu omo ti mo ba bi na la gbe yin mo mo iyo osun ti omo ru ah ngbe mi ba ku nbetan turu on ku nbetan awon omo omo wa to je ki ami awon ni wo tun ma yan iyo osun yen ni pe idile yin ni won ti gbodo mo na gbodo ma yan ah o se ri gan ni e ah a je pe eja lala won wa gbe niyan ah emi o eh olodun asipo ndi osun tori on kaluku loloye ti e loloye ti e now eh bi o be osun erun o da yin o wa lo sugbo osun erun a wa nbi bayi okay iru iya ti o joko oni yo osun ojo ah oloko ye ti e okay iyo osun erun oloko ye ti e okay so oye mi na tun wa ndi osun okay to je pe awon agba na ni a je tan na ni ti won mo ranti kankan sin ti abagbale ile akeyo mo le on bata ile akeye eh se ile akeye mo le on bata mo ri le kan kotopo kan tan ko won ko sun kini kan si lara bo ni e se je se olotu tin ba tin ti odu osun bo ti mo ru igbaleri ibe le mi oso inu ile yen le mi oso osun ka ibe ni gbugba awon ero ti an ba wa ni bi ki bi ati lu ebo ni ibe ko to di pe iyo osun o de ibe lati ma ban bo osun ni awon ti won ba tele wa lodo ti won lanfani ati dodo lati lo so ngba ba de be yen awon yo ti duro de wa be lati ma ban bo osun ngba ba bo tan to ba di bi owo oro le boya ago marun abo iyo osun wo mu iyo osun wa be ma gbe osun le ma ru gbe igba ma gbe le iyo osun lori abre si ma kiri gbogbo ilu eh ngba ta wa nkeke ta si wa ninu ilu won ti ko be yen ibo le a ma ngbe si eh ile ni mo laye atijo ati baba ni won pa eyin o but bayi nisin are ni ran wa lowo ti a fi ba ni ko le yen la fi nbe ijoba ki won ran wa lowo inu ile na ina le so fun camera nsin bo nbo ah oda o orokunu e o orokunu e o won ni okan na ni gbogbo eja si won so nkan ti osun je pelu olopona oni se pupo pelu olokona ibede kan ja se ninu mi boya baba ni kin bi lere boya kin se mo bere aje mi baba lere nipa te ni ola ojo to te olopona do ibi lo desi ti awon idile kan si je pe idile keji nje oba eyin boju to osun bo ni arin o se ri emi ro pe idile to ba ko denu ilu kan lo ma joba ni boya ko de ri be o mi o mo itan yen a mo sugar ko se so bayi ko se so bayi ngba tojo ba pe te ba tun wa ni jodun gangan a tu ma gbogbo lati bere dopin ko se so bayi pa oda a le ra menu ba amo to ba di jona lohun e wa le ra so a le pada so gbogbo e olotu be se bi ba se bi na le bi wa won en ba koko wolu se mo pe baale won koko ni won ko ma je aha ati baale odi baale eni to nilu en to koko delu o na lo nilu re baba wa won gan ni baale lati lai gege bi olotu be se bi mi le ri oro won awon ti eni won joba yi alejo baba wa ni won baba ti wa gba won lalejo ni won ni lu baba ti won amọ to ba di jojo ba pe te ba nbo a wa so kule kule lu baba won ti baba wa ti gban lalejo sinu ilu en to si bi ti an fi nje won gbe eru se mo ko ya ma gbe feru gbabu kan boro le aye se ri nu kini re ore mi o ti do mo wa bai ama ojo kulayo a fe wu oro jade re o amo alafia na ni an lepa e se pupo asha ile yoruba o yato si esin bi won se man so
kin to ma lo se ti be yin se wa je baba osun te je baba gbogbo won yin ta bo wa ro mo yin to ni ohun obosun mo o ah to ni jesu ni ohun fe mo ba lo o abi ti muslimin fe mo ba lo o se baja ah o wa ko ti e li waye wa o ko so nnu omo mi ko se to yo ke wa yin o pe se se esin ohun kaluku ohun ni christian be nbe ti lo soosi ṣugbọn ko po se sosun ko po se si osun gbogbo awon omo ti mo bi won jo gbogbo ko se ti oloko osun a jo sosun na ni ko so mami ti o po won so won be sin mi lo yato ti o ni mo ti gbo yi eh se osun ni awon ewo osun le wo osun le wo awon ewo osun ti e po akoko osun gbogbo n ti o je ma isu isu tuntun la ti o ba ti ta ba ti dajo osun pe osun pe o agbodo fowo kan isu awa iru en to joko yi ko gbodo se tirin lo ko te ipo osun mole baba to joko ko gbodo rin ko te ipo osun mole kilode iwo ni won ni ko da won te ni rin bi ipo osun ba wa pe ba se joko bi won pe wa ja pe sun tuntun koja nbi ko se oluare lolukmana wa yi now ah mo wa fe ta su o ah mo wa so ro aje so ko gbodo kiri wonu agbole ko to be ni le alara o ti so fun ko ti obi re o ti salaye fun pe e ma gba eto osun ate kule osun o to ra n pe e kule osun lajigboregi olowo omo ngbo ojo ba pe ito ajigboregi na gbogbo e na la tun ma so la tu a orirun olupona gan lewa yi gbogbo e la so a ma tembe ti kini jiya to wa nbe ka se ni ah mo wa mo ni mo fe sa gidi o kini ah ah ayojo fori wa dole silu lolupona ni e se ni mo kiri su mi wole tin ba kiri wa kini sele eh eh nti o sele lori e ni pe to ba te n ba lo lagidi ah ngba ti wa tu otun la gbogbo awon orisirisi aisan arun ti o mo yo lare ah te ba ni gbogbo te ba ni won ma pe ah o ere ti je wo e mu lo di osun e lo ko lo tu ba ko si ni ko si ni oluare ko de n to je tojo manu ile to ba se si je to ba se si je ki se pe nikan se so ti o fi han lare yo si wa bi wa ba gbodo je ko gbodo fo kan papa nkan te so ni pe won gbodo je isu yen ko to di pe sodun ki se pe e je su ah mo je su wa mo je su ta ba dajo osun njo ojo ba pe bayi ojo mo su osun oko la ni awon ti o gbodo ti awon le dede osun awon le jesu nijo yen gbo to ba dijo keji gbogbo alajo jesu ajo ijo diyan bo ba dijo osun ta ba dajo osun jo meta dinugun gbo ba di ojo to ba kola a ma pe lojo omosu a lo wasu gbogbo en ti o gbogbo en ba wa na ru awo fo kan su en ti o gbo en bo yayi ati baba awon ni mo gbo fo kan su njo yen gbo ba dijo osun gangan ohun kaluku oje yo diyan ti oje yo je goda gbogbo awon meke gba na ni a to gboro jesu njo ko la gbogbo awon ewe bayi won ti jesu awon agbagba gboro jesu njo yen gbo ba da leto ba din kan dede agun mokanla a la su fun gbogbo awon oku orun gbogbo awon baba wa tan ti sin gbo je pe nule la se ku si won ma lo la su won ko won to po si bayi ba ti to po si isu yin re alanu o isu yin re alanu o ehn la to wa bere su jije oda ibi an lo jina o jina na vini sembe oropo oropo eh a se documentary agbe sita ko se wala eh die die na ni a mo mu awon itan yen die die la mo mu awon itan eh isu ni kan la se nfa bayi yo to je to iwo o se iwo mi to wa to je iwo mi tun be o eh so tun no to yi gbogbo olosun ka oka baba nbe nbe ati omo ti oba ti pase osun ti yan fi bi bo yen wa toro mo ni omo ti yan ba bi ko gbodo je oka baba titi o fi ku titi o fi ku kilode ah ti o fi darugbo ti o fi dogbo ko gbodo je oka baba mo sugbon yo ni to bi yo ni nkan to sele yo ni tan toro mo eh tan toro mo na ni pe ewo osun ni osun o gbodo je ya awo gbodo je baba ego baba se nto se be na so eh bo se ri niyan oka baba a gbodo je ku e mo te ma ni pe oka baba le ma je ta ba ti pe mo ta ba je ati o ti fun pati ati je baba yo si han lara wa yo ah yo han o
Yo, kilo Wama. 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 Baba, lo do koja ni mo peti le peti wallahi e ku agba o se awon dadi wa to joko yi na ana ni kankan ni nile osun ni gbogbo omo osun ni gbogbo won gbogbo won patapata gbogbo ata wa nbi e ja se so bo odo won en to ba di osu kesan na wa tu pepele ko se wa la aro Awo ti a ti dele a ti jo mo sagba teru e Osiwala e ba ni bi ijoba wa mo ran wa lowo ahin le ran mi leti ba n gbe oju won dada ka ma ba pe mi mo so e gba mic ke fun ara ni so n te n fe lowo ijoba e so fun ijoba emi ni Ismaila Ometayo Osunmoleso ile alara Olupona baba osun gbogbo Olupona aworo osun aro ijoba abeyin ni Olorun oba yo si ma ran eyin na lowo oko oba ado oba koni sa yin lese gbogbo yin pata e ma lo ri e ma bo ri abe ijoba ni o ile osun wa ina afeke ba ni gbe laruge eran wa lowo lapo ara wa lati mu owo se gbogbo to ba je mo ka se ni ile osun fence re nwo lapo ara wa lati mu oba alugun oran wa lowo debi pejo yi oran wa lowo o ijoba ro yin eran wa lowo e ba ni gbe esin wa e ba ni gbe ni aruge o kone baje o Nigeria o ne baje o ilu osun o ne baje o gbogbo Naija lapapo kone daru o be ni ori o mo so pe lawujo wa fun idagbasoke gbogbo wa ni e ma wo lawujo wa oruko mi ni Araoye Adewale titi de igba ta tun fi pade enikan kan wa kone dawa ti o